hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run a gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa lẹ́ẹ̀kan sí. A yìn ológo fún àánú rẹ̀. A gbé ọ̀gá fún ìgbàlà rẹ̀. A gbé ọ̀gá fún orúkọ rẹ̀ nínú ayé wa. Ẹni mọ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìwọ ló ní gbogbo agbára, ìwọ ló ní gbogbo ìyìn lọ́wọ́. Ìwọ la tọ̀ wá lónìí lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbà yín wa. Bàbá agbójú wa sókè sí ìwọ Ọlọ́run níbi tí àánú wà. Agbójú wa sókè sí ìwọ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá. Agbójú wa sókè sí ìwọ Ọlọ́run fún àánú ìwọ Ọlọ́run lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. Bàbá lónìí Olúwa náwó agbára. Jésù Olúwa náwó agbára. Jésù Olúwa ṣe ìyanu. Ẹ̀mọ́ járe ọ. A ó sì máa gbé ọ̀gá. A ó sì máa yìn ọ́ lógo láì lórúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ tó fún wa o. Ó fẹ́ ká yìn lógo fún àǹfààní látàrí gbà wájú rẹ̀ sẹ́. Ó fẹ́ ká gbé apé Jésù ó máa ṣeun fún oore ọ̀fẹ́ ńlá tó fún ayé mi, fún oore ọ̀fẹ́ ńlá tó fún àwọn ọmọ mi, fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi nínú ayé. Ọba tí ò jẹ́ ń sọnù, ọba tí ò jẹ́ ń lulẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ láti Ọlọ́run fún ọ. Oore ọ̀fẹ́ láti orí gbà níwájú rẹ̀ sẹ́. Olúwa máa ṣeun o. Bẹ́ẹ̀ kó gbé Jésù ga, bẹ́ẹ̀ kó gbé ga tọkàntọkàn. Bẹ́ẹ̀ ni mọ Ísírẹ́lì ó ṣeun lórí ayé mi sẹ́. Ìwọ tó pọ̀ ní gbogbo ọ̀nà. Ìwọ tó ní agbára. Ìwọ tó lágbára lórí ayé mi. Ìwọ tó lágbára lórí iṣẹ́ mi. Ìwọ tó lágbára náà ayé àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ kó gbé Jésù ga sẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ àánú tí a rí gbà sẹ́. Oore ọ̀fẹ́ ààbò tí a rí gbà níwájú rẹ̀. Olúwa máa ṣeun. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe. Ó ṣe Ọlọ́run ìgbàlà mi. Ó ṣe Ọlọ́run ìwòsàn mi. Ìwọ tó ń tú mi sílẹ̀ lọ́wọ́ ewu gbogbo. Ìwọ tí ò jẹ́ ń lulẹ̀. Ìwọ tí ò jẹ́ ń ṣubú. Ìwọ tí ò jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé Jésù ṣe. Ilé mi ó mà ṣe. Lórí ayé mi ó mà ṣe o. Gbogbo ọ̀gá fún oore ọ̀fẹ́ yìí. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run lógo fún àánú láti orí gbà wájú rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé Jésù ṣe. Ìwọ tó pọ̀ nípa ti agbára. Ìwọ tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ìwọ tó ń dó ti àwọn tiẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù ṣe. Mo yìn ọ́ lógo láàárọ̀ yìí. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ tí kì í sùn. Ẹni tó ń pa ọmọ nù. Ẹni tó ń dá ọ sí ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù mo yìn ọ́ lógo. Mo gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún mi. Mo gbé ọ̀gá fún ààbò rẹ tó péye lórí ayé mi sẹ́. Ọlọ́run mo yìn ọ́. Mo gbé ọ̀gá sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó gbogbo ọkàn rẹ yìn. Bẹ́ẹ̀ kó gbogbo ọkàn rẹ yìn Ọlọ́run. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ìwọ tó fẹ́ mi. Ìwọ tó fẹ́ mi. Ìwọ tó yàn mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ìwọ tó fẹ́ mi. Ìwọ tó yàn mí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣeun lórí ayé mi sẹ́. Olúwa ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ìgbàlà ọkàn rẹ ńkọ́. Ọba tí òjò sọnù. Ọba tí òjò asọnù. Ọba tó wá wá rí. Ọba tó wá wá rí. Ọba tó wá wá rí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó wá ọ rí. Ó wá mi rí. Ó gbà ọ́. Kò jẹ́ asọnù. Ọba tí òjò asọnù. Ọba tí òjò asọnù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbé wá àǹfààní tó fún ọ lónìí. Gbé fún oore ọ̀fẹ́ tó rí gbàsẹ́. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ ga. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ ga. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè.
mo ní ọpẹ́ lèèyàn ń dú tí èèyàn fi ń lọ síwájú Olúwa, ọpẹ́ lèèyàn fi ń wọ iwájú rẹ̀, ọpẹ́ lèèyàn ń dú níwájú rẹ̀, ọpẹ́ lèèyàn ń dú níwájú Olúwa. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Olúwa o ṣeun, Olúwa o ṣeun fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ìgbàlà. Dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run yìí. Mo gbé ọ̀gá Ọlọ́run alààyè, mo yìn ọ́ lógo. Mo gbé ọ̀gá Ọlọ́run alààyè, mo yìn ọ́ lógo. Mo gbé ọ̀gá Ọlọ́run alààyè, mo yìn ọ́. Mo dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run. Mo ní Jésù ní bàbá. Aráyé bá mi dúpẹ́ o. A ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sálọ. Ó ní Jésù ní bàbá. Aráyé bá mi dúpẹ́. Ó ní Jésù ní bàbá sẹ́. Ìfòyà mi ti sálọ. Ọba tó tó gbójúlé ló di ààbò wa. Ọba tó tó farati ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ní Jésù ní bàbá. Aráyé ẹ bá mi dúpẹ́. Mo ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sálọ. Ọba tó tó gbójúlé ló di ààbò mi. Ọba tó tó farati ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ní Jésù ní bàbá. Ogun ayé ti ṣẹ pátápátá o. A ní Jésù ní bàbá sẹ́. Ìfòyà mi ti sálọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ kí ló fi san oore fún lónìí. Ọpẹ́ náà ni. Ọpẹ́ pẹ̀lú ọkàn ọpẹ́ ló ń fẹ́. Ọkàn ọpẹ́ Ọlọ́run fẹ́. Dúpẹ́ ọmọ fẹ́ kó mú ọkàn fẹ́ ká mú ọkàn ọpẹ́ síwájú Olúwa. Fún oore tó ṣe, fún àánú rẹ̀ dúró lórí ayé wa sẹ́, fún oore ọ̀fẹ́ látàrí gbà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o, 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 Olúwa ṣé o, Olúwa ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣé o. Dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣé o. Dúpẹ́ dúpẹ́. Alabama yìn, Alabama gbéga, Alabama yìn, ìdìde Jésù lọ́ba. Alabama yìn, Alabama gbéga, Alabama yìn, bí kò ṣe Jésù lọ́ba. Alabama yìn, Alabama gbéga o, Alabama yìn, bí kò ṣe Jésù lọ́ba. Ìrẹ́ lẹ́nu mi, ìrẹ́ lẹ́nu mi, óyá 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 óyá. Ìrẹ́ lẹ́nu mi, ìrẹ́ lẹ́nu mi, ọba tó fi ayé sọlẹ̀. Ìrẹ́ lẹ́nu mi, ọba tó fi ayé sọlẹ̀. Ìrẹ́ lẹ́nu mi, ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí, óyá óyá óyá, ẹ̀rù rẹ̀ ń bà mí, ọba tó fi ayé sọlẹ̀.
ọba tó fi bí ayé sọlẹ̀ sẹ́ rẹ̀ ọba tó fi bí ayé sọlẹ̀ ọba tó fi bí ayé sọlẹ̀ ọba tó fi bí ayé sọlẹ̀ sẹ́ rẹ̀ ìrẹ́ lẹ́nu mi ìrẹ́ lẹ́nu mi. Ọba tó fi bí ayé sọlẹ̀ sẹ́ ọba tó fi bí ayé sọlẹ̀ ọba tó fi bí ayé sọlẹ̀ ọba tó fi bí ayé sọlẹ̀ sẹ́ lẹ́nu mi lẹ́nu mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ìyá lẹ́nu mi, ọba tó fi bí ayé sọlẹ̀ sẹ́. Ìrẹ́ lẹ́nu mi, óyá lórúkọ Jésù sẹ́. Ìrẹ́ lẹ́nu mi, alágbára wò, ọba ńlá wò. Ìrẹ́ lẹ́nu mi, ọba tó ṣàánú fún ayé rẹ̀ wò. Ìrẹ́ lẹ́nu mi, ó kù ọ̀sán, ọwọ́ òkú. Ìrẹ́ ọba tó jẹ́ kó mú ayé borí ayé rẹ̀ o. Ìrẹ́ lẹ́nu mi, ó bá ọ ṣe gbogbo ọ̀nà sẹ́. Ìrẹ́ lẹ́nu mi, ó lànà fún ayé rẹ̀ o. Ìrẹ́ óyá. Ìrẹ́ lẹ́nu mi, ọba tó fi bí ayé sọlẹ̀ sẹ́. Ọba tó fi bí ayé sọlẹ̀ o. Ọba tó ṣubú gbogbo sẹ́. Ìrẹ́ lẹ́nu mi, óyá. Ìrẹ́ lẹ́nu mi, ọba tó lànà fún ayé rẹ̀ o. Ìrẹ́ lẹ́nu mi, óyá. Ìrẹ́ lẹ́nu mi, ọba tó fi bí ayé sọlẹ̀ sẹ́. Ìrẹ́ lẹ́nu mi, ọba tó fi bí ayé sọlẹ̀. Ìrẹ́ lẹ́nu mi, ọba tó ṣubú gbogbo. Ìrẹ́ lẹ́nu mi, ọba tó lànà fún ayé wa o. Ìrẹ́ lẹ́nu mi, óyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ìrẹ́ lẹ́nu mi, óyá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ìrẹ́ lẹ́nu mi, ọba tó lànà fún ayé rẹ̀ o. Ìrẹ́ lẹ́nu mi, ọba tó fi ayé sọlẹ̀ o. Sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi wá tán, Olúwa dáríjì. Olúwa dárí àṣírí mi jì gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa dáríjì. Ẹ kó sọ fún Jésù kó dárí gbogbo àṣírí wa jì. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo níwájú Ọlọ́run alààyè yìí. Ẹ kó sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá níwájú ìwọ Ọlọ́run. Ẹni mọ Ísírẹ́lì, dáríjì mi. Olúwa jẹ́ n rí àánú lágbà. Olúwa jẹ́ n rí àánú gbà. Olúwa jẹ́ n rí àánú gbà. Olúwa jẹ́ n rí àánú gbà. Ẹ kó porúkọ Jésù dáadáa. Ayé mi jó rí àánú gbà. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí Ọlọ́run alààyè. Gbogbo àṣírí mi gbogbo. Olúwa dáríjì, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ kó porúkọ Jésù dáadáa sẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ẹ kó porúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí. Ẹ kó porúkọ Jésù. Kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù tú ayé mi ṣe. Ẹ kó porúkọ ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ Jésù kó tú ayé rẹ ṣe. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa wẹ̀ mí. Wẹ̀ gbogbo àbàwọ́n mi. Wẹ̀ gbogbo àbàwọ́n mi. Porúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó wẹ̀ gbogbo àbàwọ́n rẹ̀. That Lord Jehovah God to cleanse all your sins. That Lord Jehovah God to wash all your iniquity. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú ayé mi ṣe. Orúkọ Jésù. Olúwa wẹ̀ mí nínú ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa wẹ̀ mí nínú ẹ̀jẹ̀ rẹ̀. Nínú ẹ̀jẹ̀ rẹ̀ lórúkọ Jésù. Maalia usakayabo. Orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú mi ṣe lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tú mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi sàn. Ẹ kó porúkọ dídán kí ayé rẹ kó gba àtúnṣe. Ó yá porúkọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọkàn mi lónìí. Wash me, O God. Cleanse me, O God. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di tirẹ̀. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di tirẹ̀. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di tirẹ̀. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú mi ṣe. Orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù tú mi ṣe. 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 Ẹ̀jẹ̀ Jésù tú ayé mi ṣe. Tú ọ̀nà mi ṣe. Orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ Jésù kó tú ọ ṣe. Ẹ̀jẹ̀ Jésù tú mi ṣe lónìí. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó tú ọ ṣe. Ẹ̀jẹ̀ Jésù kó tú ayé rẹ ṣe. Orúkọ Jésù sẹ́. Ẹ̀jẹ̀ Jésù tú mi ṣe lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọkàn mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀rọ̀ mi mọ́. Sọ mí di tìrẹ Ọlọ́run alààyè. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká porúkọ Jésù. Gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ọkàn mi. Gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ọkàn mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́ lónìí. Olúwa mo fẹ́ kó fi ẹ̀jẹ̀ rẹ tú mi ṣe. Olúwa mo fẹ́ kó fi ẹ̀jẹ̀ rẹ ra ayé mi padà. Fẹ́ kó porúkọ Jésù dáadáa. Fẹ́ kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ tú mi ṣe. Fẹ́ kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ rà mí padà. Olúwa mo fẹ́ kó fi ẹ̀jẹ̀ rẹ tú ayé mi ṣe. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ rà mí padà. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí láwẹ̀ mọ́. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí láwẹ̀ mọ́. Gbogbo àmì kámi nínú ayé mi. Gbogbo àmì òkùnkùn. Gbogbo àmì àmúbọ̀. Gbogbo àmì àṣetì. Gbogbo ohun tó ń jẹ́ bí àbàwọ́n lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Ẹ̀jẹ̀ Jésù tú ayé mi ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ Jésù tú ayé rẹ ṣe. Kí ẹ̀jẹ̀ Jésù kó ra ayé rẹ padà. Orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ tú mi ṣe. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ ra ayé mi padà. Ẹ̀jẹ̀ Jésù sọ mí dọ̀tun. Ẹ̀jẹ̀ Jésù sọ mí dọmọ. Ẹ̀jẹ̀ Jésù sọ mí dọ̀tun. Ẹ̀jẹ̀ Jésù sọ mí dọmọ. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di ọ̀tun lónìí. Ẹ̀jẹ̀ Jésù sọ mí dọmọ. Orúkọ Jésù dáadáa. Lórúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ sọ mí dọ̀tun. Ẹ̀jẹ̀ rẹ lù mí sàn. Ẹ̀jẹ̀ rẹ lù mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ rẹ lù mí sàn. Óyá óyá o. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ ló ń wò. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ rẹ ó ń gbà nílà. Ẹ̀jẹ̀ rẹ ló ń
wẹ̀ mí o ẹ̀jẹ̀ rẹ̀ lóhùn o ó yá o ẹ̀jẹ̀ rẹ̀ lóhùn o ẹ̀jẹ̀ rẹ̀ lóhùn o mi sàn ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ rẹ̀ mi sàn o ẹ̀jẹ̀ rẹ̀ lóhùn mi sàn ó yá ẹ̀jẹ̀ rẹ̀ lóhùn o ẹ̀jẹ̀ rẹ̀ lóhùn ẹ̀jẹ̀ rẹ̀ lóhùn mi sàn ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ rẹ̀ lóhùn mi sàn ó yá ẹ̀jẹ̀ rẹ̀ lóhùn mi sàn ẹ̀jẹ̀ rẹ̀ lóhùn ẹ̀jẹ̀ rẹ̀ lóhùn ẹ̀jẹ̀ rẹ̀ lóhùn ó yá lórúkọ Jésù. Jésù ẹ̀jẹ̀ rẹ̀ lùgbà bàbá ẹ̀jẹ̀ rẹ̀ lùgbà ńlá ẹ̀jẹ̀ rẹ̀ lùgbà ẹ̀jẹ̀ rẹ̀ lùgbà àndàyàbò ṣàdá ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ rẹ̀ lùgbà óyá. Jésù Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣàtúnṣe ayé mi. Ẹ̀jẹ̀ Jésù speak that better thing than the blood of Abel. Ẹ̀jẹ̀ Jésù ń fọ ire sínú ayé ẹni ní. Ẹ̀jẹ̀ Jésù ó ń fọ ire sínú ayé ẹni ní. The blood of Jesus speak better thing than the blood of Abel. Ẹ̀jẹ̀ Jésù ó ń pe ire sínú ayé ẹni ní. Ẹ porúkọ Jésù Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí kí gbogbo àmì kámi kó kù lórí ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí kí gbogbo àmì àmú àti àmì àṣetì kó kù lórí ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí kí gbogbo àmì kámi kó kù lórí iṣẹ́ mi. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Fi wẹ ọkàn mi lónìí, fi gba ayé mi là, fi tú mi ṣe. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa dẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Porúkọ Jésù. Olúwa dẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù. Olúwa dà lé mi lórí. Porúkọ Jésù kọ́lọ́run kó da ẹ̀jẹ̀ rẹ̀ kó dà lé ọ lórí. Kí ayé rẹ kó látúnṣe. Kí iṣẹ́ rẹ kó gba àtúnṣe. Kí ọ̀nà rẹ kó là. Kí ìbùkún Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Borúkọ Jésù dáadáa. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Kí ayé mi kó yí padà fún rere. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Rí àdàbò ká fàlíàdà. Borúkọ Jésù dáadáa. Dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí Ọlọ́run alààyè. Wẹ̀mí láwẹ̀ má. Gbogbo àmì àṣetì. Gbogbo àmì àmúbọ̀. Ní orúkọ Jésù. Yóò pòórá lónìí. Ọmọ Ọlọ́run gbàdúrà. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù bẹ̀ sí ṣàtúnṣe ayé mi. Ẹ̀jẹ̀ Jésù bẹ̀ sí ṣàtúnṣe ọ̀nà mi. Ẹ̀jẹ̀ Jésù bẹ̀ sí ṣàtúnṣe ayé àwọn ọmọ mi. Morúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù máa wúra kátàlẹ̀ àbókà fàyàbò. Bẹ́ẹ̀ kó gbàdúrà dáadáa. Ẹ̀jẹ̀ Jésù ṣàtúnṣe ayé mi lọ́wọ́ báyìí. Ó yá bẹ̀ sí ṣàtúnṣe iṣẹ́ mi. Ó yá ṣàtúnṣe ọ̀nà mi. Morúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ Jésù kó ṣe àtúnṣe ayé rẹ̀. Ní orúkọ Jésù. Màúra kátàlẹ̀ àbókà fàyà. Morúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹnìkan gbàdúrà. Ọlọ́run gbà mí lọ́wọ́ agbára tó ní mi ní jẹ́yàn. Gbogbo agbára tó rí ògo sórí àkìtàn. Àkìtàn ibi tó máa ń da nǹkan sí. Gbogbo agbára tó rí ògo mọ́ bẹ́ẹ̀.
pé o ní pé agbára tó ní mi ní jẹ́ èèyàn, agbára tó ní mi ayé tí mi ní jẹ́ èèyàn nú ayé, Olúwa ṣẹ́gun agbára náà fún mi. Olúwa gbà mí, Olúwa gba ayé mi, Olúwa gbà mí, Olúwa gba ayé mi. Agbára tó ní ò ní jẹ́ èèyàn, Olúwa agbára náà kó wọlẹ̀. Gbogbo ògo tá a rí sórí àkìtàn ní orúkọ Jésù, ibi tá a bá rí ògo mọ́, Olúwa wú ògo jáde fún mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Olúwa wú ògo ayé mi jáde. Ibikíbi tá a bá rí ògo mọ́, Olúwa wú ògo iṣẹ́ mi jáde. Olúwa wú ògo ìrìn àjò mi jáde. Mo ní gbogbo nǹkan ló lógo láyé. Rí àbá ó ṣàtẹ́ tí ògo bá ti sọnù, èèyàn máa dààmú ni. Ẹ porúkọ Jésù. Ibikíbi tá a bá rí ògo ayé mi mọ́, ẹ̀yin ogun ọ̀run o, ẹ lọ wú jáde. Porúkọ Jésù dáadáa. Ẹ wú ògo ayé mi jáde fún mi. Ẹ gba ògo mi fún mi. Rí àbàbò ṣìkáyàbò. Ẹ gba ògo ayé mi wá. Porúkọ Jésù. Ó yá ẹ gba ògo ayé àwọn ọmọ mi jáde. Ó yá ibikíbi tá a bá gbé sí, ẹ porúkọ Jésù dáadáa. Olúwa gbògo ayé mi jáde. Porúkọ Jésù. Olúwa gbà á, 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 Olúwa gbà á. Porúkọ Jésù dáadáa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. I will force to stand up here because why my battery on this computer want to die, and I can't able to log into Emabinu. So I can't able to log into radio line. So please, and the battery is going down. Ẹ ká porúkọ Jésù. Olúwa gba ògo ayé mi wá fún mi. Ẹ má mú ògo mi wá. Ibikíbi tá a bá rí ògo ayé mi wá. Ibikíbi tá a rí ògo ayé àwọn ọmọ mi sí. Olúwa lọ wú jáde. Jẹ́ n rí ògo ayé mi lò. Ọ̀pọ̀lọpọ̀ lógo mo ní ọ̀pọ̀lọpọ̀ orí lò. Olúwa jẹ́ kí n rí ògo ayé mi lò. Olúwa jẹ́ kí n rí ògo lò. Olúwa jẹ́ kí n rí ògo lò. Orúkọ Jésù sẹ́. Olúwa jẹ́ kí n rí ògo lò. Olúwa jẹ́ kí n rí ògo lò. Orúkọ Jésù sẹ́. Ìrìn àjò ayé mi. Jẹ́ n rí ògo tó gbé fún mi lò. Gbogbo agbára tó gbògo sọnù. Gbogbo agbára tó jí ògo gbé. Ní orúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa ṣe mọ́ṣẹ́. Gbogbo agbára tó gba ògo sọnù. Ríkà tó kàpà. Gbogbo agbára tó gbé pàǹdálí ọlọ́wọ́. Ríkà tálí abó sìtáyàbó. Gbogbo agbára tó jẹ́ kó rí mú. Gbogbo agbára tó gba ògo sọnù lọ́wọ́ mi. Irú agbára náà níwájú mi lónìí ẹ tẹríba. Níwájú Olúwa ẹ wọlé. Olúwa gba ògo ayé mi fún mi. Olúwa gba ògo iṣẹ́ mi fún mi. Olúwa gba ògo ìrìn àjò mi fún mi. Olúwa gba ògo ayé àwọn ọmọ mi fún wọn. Borúkọ Jésù sẹ́. Ó dán kí n rí ògo lò. Borúkọ Jésù. Ó dán kí o rí ògo lò. Ó dán kí ògo rẹ kó jáde. Ó dán kí ògo rẹ kó wá kankan. Olúwa gba ògo ayé mi fún mi. Nínú oṣù yìí, ẹ má lọ gbà wá. Nínú ọdún yìí, ẹ má lọ gbà wá. Borúkọ Jésù k'Ọlọ́run kó gba ògo rẹ jáde. Olúwa gbà ògo ayé mi ni. Olúwa gbà ògo iṣẹ́ mi ni. Olúwa gbà ògo ìrìn àjò mi ni. Borúkọ Jésù dẹ̀. Borúkọ Jésù sẹ́. Ó yá gba ògo ayé mi wá. Ẹni tó pọ̀ nípa àtagbára. Ma ari abo shikayaba. Ma iraba o shikarabo. Borúkọ Jésù sẹ́. Olúwa gba ògo ayé mi. Olúwa gba ògo ayé mi. Borúkọ Jésù. Olúwa gba ògo iṣẹ́ mi wá. Gbà jáde fún mi. Ẹ má gba ògo mi fún mi. Borúkọ Jésù. Olúwa kó gba ògo rẹ fún ọ. Ògo ayé rẹ Olúwa gbà. Borúkọ Jésù. Olúwa gba ògo ayé mi wá. Olúwa gba ògo ayé mi wá. Olúwa gba ògo ayé mi fún mi. Nínú oṣù yìí ni jẹ́ n rógo lò. Jẹ́ n rógo lò. Ògo mi lórílẹ̀-èdè yìí. Olúwa gbà wá. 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 Ògo mi lẹ́nu iṣẹ́. Olúwa gbà wá.
ògo mi láàrin ọmọ ìyá mi Olúwa gbà wá ó yá porúkọ Jésù ògo ayé rẹ kọ́lọ́run kó gbà porúkọ Jésù tẹ Olúwa gbògo mi fún mi Olúwa gbògo mi fún mi Olúwa gbògo mi fún mi Olúwa gbògo fún mi gbògo mi fún mi gbògo mi fún mi porúkọ Jésù Olúwa gbògo mi fún mi Olúwa gbògo mi fún mi Olúwa gbògo mi fún mi gbàdúrà sẹ́ Olúwa gbògo ayé mi fún mi bó bí ta bá rí ògo mà bó bí ta bá dí ògo sí Olúwa lọ wú jáde gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá porúkọ Jésù Olúwa mú so lórí láàárọ̀ yìí alágbára tí ń yọ mí lẹ́nu Olúwa mú so láàárọ̀ yìí alágbára tí ń dààmú mi Olúwa mú so láàárọ̀ yìí alágbára tí ń yọ mí lẹ́nu Olúwa mú so láàárọ̀ yìí alágbára tí ń dààmú ayé mi Olúwa mú so láàárọ̀ yìí alágbára tí ń yọ mí lẹ́nu Olúwa mú so láàárọ̀ yìí alágbára tí ń dààmú mi borúkọ Jésù sẹ́ k'Olúwa kó mú so alágbára tí ń yọ ọ́ lẹ́nu alágbára tí ń dààmú rẹ Olúwa mú so borúkọ Jésù sẹ́ Olúwa mú so Olúwa mú so Olúwa mú so Olúwa mú so alágbára tí ń yọ mí lẹ́nu alágbára tí ń dààmú mi borúkọ Jésù sẹ́ alágbára tí ń yọ mí lẹ́nu alágbára tí ń dààmú mi Olúwa mú so borúkọ Jésù sẹ́ alágbára tí ń yọ ayé mi lẹ́nu alágbára tí ń dààmú mi Olúwa bá mú so borúkọ Jésù makuta gababo shigaba ó bá gbàdúrà ríkata labo sitebo borúkọ Jésù sẹ́ masoto totototota masoto tolaba gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa Jésù bá ní mi pàdé ọmọ lọ́run ṣẹ́gun fún mi Jésù bá ní mi pàdé ọmọ lọ́run ṣẹ́gun fún mi gbogbo ohun tó yọ mí lẹ́nu bàbá ọmọ lọ́run ṣẹ́gun rẹ̀ gbogbo ohun tó yọ ayé mi lẹ́nu ọmọ lọ́run ṣẹ́gun rẹ̀ óyá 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 Jésù bá ní mi pàdé ọmọ lọ́run ṣẹ́gun rẹ̀ oní Jésù bá ní mi pàdé bàbá ọmọ lọ́run ṣẹ́gun rẹ̀ bàbá o gbogbo ohun tó ń yọ mí lẹ́nu ọmọ lọ́run ṣẹ́gun rẹ̀ gbogbo ohun tó yọ ayé mi lẹ́nu sẹ́ ọmọ lọ́run ṣẹ́gun rẹ̀ óyá óyá o Jésù bá ní mi pàdé óyá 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 ọmọ lọ́run ṣẹ́gun rẹ̀ Jésù bá ní mi pàdé Jésù ọmọ lọ́run ṣẹ́gun rẹ̀ gbogbo ohun tó yọ ayé mi lẹ́nu ọmọ lọ́run ṣẹ́gun rẹ̀ gbogbo ohun tó yọ ṣẹ́ mi lẹ́nu sẹ́ ọmọ lọ́run ṣẹ́gun rẹ̀ Jésù bá ní mi pàdé àní mi láyé o ọmọ lọ́run ṣẹ́gun rẹ̀ Jésù bá ní mi pàdé o óyá óyá o ọmọ lọ́run ṣẹ́gun rẹ̀ gbogbo ohun tó ń yọ ayé mi lẹ́nu ọmọ lọ́run ṣẹ́gun rẹ̀ ó porúkọ Jésù Olúwa tán àìní mi Olúwa mú ìyà àtẹ̀gàn mi kúrò Olúwa tán àìní mi Olúwa mú ìyà àtẹ̀gàn mi kúrò let God take it away gbogbo ẹ̀gàn ayé mi gbogbo ẹ̀gàn ayé mi gbogbo ẹ̀gàn ayé àwọn ọmọ mi ẹwà àwọn ọmọ ẹ wò òun náà wà ńbẹ̀ yẹn Olúwa mú ìyà àtẹ̀gàn mi kúrò láàárọ̀ ẹni Ọlọ́run ìwọ tó ń torí ayé ẹni ṣe
bá ń torí mi ṣe. Ìwọ tí ń tú ọ̀nà ẹni ṣe, bá ń tú ọ̀nà mi ṣe. Rí àdàbòkò fótalẹ̀ àbòkà palẹ̀. Orúkọ Jésù sẹ́, Olúwa mú ẹ̀gàn àti ìyà mi kúrò. Ìwọ tí ń torí ẹni ṣe, ó yá tú orí mi ṣe. Orúkọ Jésù mi tó wà. Ẹni tó ń torí ẹni ṣe, ẹni tí ń tú ayé ẹni ṣe kó tú ayé rẹ ṣe. Olúwa mú ẹ̀gàn àti ìyà mi kúrò. Ẹ pé orúkọ Jésù ra tí àdàbàkún fúradà kálí àbò. Orúkọ Jésù, Olúwa mú ẹ̀gàn àti ìyà mi kúrò. Ìwọ tí ń torí ẹni ṣe, tú orí mi ṣe. Líkàtàlé pototakata. Ma urakatagabo. Oya, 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 oya. Orúkọ Jésù, kó tú orí rẹ ṣe, kó tú ayé rẹ ṣe. Oya, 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 oya. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, dìde gbọ̀n, dìde fún. Kó gbógun ayé mi pàdé. Dìde gbọ̀n, dìde fún. Kó gbọ̀n yànú lára mi. Dìde bí alágbára o. Kó gbógun ayé mi pàdé. Ajá lásán á lè dènà mọ́ kòkò rẹ̀ níjú wa. Gbọ̀n yànú lára mi. Ayé máa pé ìwọ mo gbójúlé. Dìde gbọ̀n, dìde fún. Kó gbógun ayé mi pàdé. Dìde gbọ̀n, dìde fún. Kó gbọ̀n yànú lára mi. Dìde bí alágbára. Kó gbógun ayé mi pàdé. Ajá lásán á lè dènà mọ́ kòkò rẹ̀ níjú wa. Gbọ̀n yànú lára mi. Ayé máa pé ìwọ mo gbójúlé. Gbogbo ìyà Ọlọ́run kó mú kúrò láàárọ̀ yìí. Gbogbo ẹ̀gàn ayé rẹ ṣẹ́ o. Ọlọ́run kó mú kúrò. Gbogbo àmì àṣetì, àmì mọ́, kó kúrò lórí ayé rẹ. Ọlọ́run kó fa ayé rẹ ṣe ìyanu ṣẹ́. Dìde gbọ̀n, dìde fún. Kó gbógun ayé mi pàdé. Dìde gbọ̀n, dìde fún. Kó gbọ̀n yànú lára mi. Dìde bí alágbára o. Kó gbógun ayé mi pàdé. Ajá lásán là dènà mọ́ kòkò rẹ̀ níjú wa. Gbọ̀n yànú lára mi. Káráyé máa gbé wọ mo gbójúlé. Gbọ̀n yànú lára mi. Ó yá sọ bẹ́ẹ̀. Bàbá gbọ̀n yànú lára mi. Kébí máa gbé wọ mo gbójúlé. Gbọ̀n yànú lára mi. Káráyé máa. Ó yá lórúkọ Jésù. Gbọ̀n yànú lára mi. Káráyé máa gbé wọ mo gbójúlé. Gbọ̀n yànú lára mi. Káráyé máa gbé. Ó yá gbàdúrà. Gbọ̀n yànú lára mi. Káráyé máa gbé wọ mo gbójúlé. Gbọ̀n yànú lára mi. Káráyé máa. Ó yá sọ fún Ọlọ́run. Gbọ̀n yànú lára mi. Ẹbí máa gbé wọ mo gbójúlé. Gbọ̀n yànú lára mi. Káráyé máa gbé wọ. Ó yá sọ fún Ọlọ́run. Gbọ̀n yànú lára mi. Káráyé máa gbé wọ mo gbójúlé. Gbọ̀n yànú lára mi. Ẹbí máa gbé. Ó yá sọ fún Ọlọ́run. Gbọ̀n yànú lára mi. Káráyé máa gbé wọ mo gbójúlé. Bàbá gbọ̀n yànú lára mi. Káráyé máa gbé wọ mo gbójúlé. Gbọ̀n yànú lára mi. Ẹbí máa gbé wọ mo gbójúlé. Gbọ̀n yànú lára mi. Káráyé máa. Gbọ̀n yànú lára mi. Káráyé máa gbé wọ mo gbójúlé. Gbọ̀n yànú lára mi. Ẹbí máa. Ó yá sọ fún Ọlọ́run alààyè. Gbọ̀n yànú lára mi. Káráyé máa gbé wọ mo gbójúlé. Bàbá gbọ̀n yànú lára mi. Andi abo shikayaba. Gbọ̀n yànú lára mi. Káráyé máa gbé wọ mo gbójúlé. Gbọ̀n yànú lára mi. Káráyé máa gbé wọ mo gbójúlé. Orúkọ Jésù. Ìwọ ẹ̀gàn àtàbùkù ayé mi tán lónìí. Gbogbo ẹ̀gàn ayé rẹ. Gbogbo ẹ̀gàn lórí ayé rẹ Olúwa fòpin sí. Ẹ̀gàn àrọ́mọbí. Ẹ̀gàn àrọ́kọ. Àríṣẹ́. Àmágbóríire ṣe. Ẹ̀gàn gbogbo ẹ̀gàn ayé mi Olúwa mú kó. Olúwa pẹ̀gàn rẹ̀. Olúwa ṣẹ̀gàn dògo. Orúkọ Jésù sẹ́. Olúwa pẹ̀gàn rẹ̀.
Olúwa ṣẹ̀gàn dògo. Gbà mí lọ́wọ́ ìyà. Gbà mí lọ́wọ́ àmúbọ̀. Orúkọ Jésù mi tó wà. Olúwa ṣẹ̀gàn ayé mi dògo. Rí àdàbà wọn kàtáyàbà. Ó dá kó sọ di ògo. Ó dá kó láṣeyọrí láyé. Ó dá kó orí tiẹ̀ ṣe. Ó dá kó orí tiẹ̀ mú láwùjọ àwọn èèyàn láyé. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run sọ ẹ̀gàn dògo. Orúkọ Jésù, Olúwa sọ di ògo. Ẹ̀gàn ayé mi, Olúwa sọ di ògo. Olúwa ṣẹ̀gàn dògo. Gbẹ̀yànú lára mi sẹ́. Olúwa mú ẹ̀gàn ayé mi kúrò. Olúwa mú àṣetì ayé mi kúrò. Olúwa mú àmúbọ̀ ayé mi kúrò. Orúkọ Jésù mi tó wà. Olúwa sọ ẹ̀gàn dògo. Ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi. Olúwa ṣẹ̀gàn dògo. Ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi. Olúwa gbà mí lọ́wọ́ ìyà. Olúwa gbà mí lọ́wọ́ òṣì. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Àní kó porúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹni tọ́lọ́run bá gbà ló yọ. Ẹni tó ń bá kọ mọ́ yóò jẹ́. Bẹ́ẹ̀ ni ẹni tó bá kọ ìyàmọ́ láyé yóò mú dáadáa. Ọlọ́run ní ń gbà yàn lọ́wọ́ ìyà. Olúwa gbà mí. Olúwa gbà mí. Ogun tó lóun ò ní gbà yìí. Olúwa bá mi ṣẹ́ ẹ̀. Agbára tó ní ayé mi ò ní ṣí padà fún rere. Olúwa bá mi ṣẹ́ ẹ̀. Agbára tó dé ọ̀nà yìí. Olúwa ṣẹ́ ẹ̀. Agbára tí ò jẹ́ kí ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi. Olúwa bá mi ṣẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ogun tó dó tèmi wọlẹ̀. Ogun tó dó ayé àwọn mi wọlẹ̀. Ogun tí kì í gbọ́ kì í gbà. Ogun tó lóun ó bọ dígbẹ̀gbẹ̀rẹ̀ odò ni. Pé kó o fò kó o nìṣó. Rí àgàbà ó ṣàtàyàbà. Olúwa mo sátọ̀ wá lọ́wọ́ ogun tó jù mí lọ yìí. Olúwa sọ́sà wá lọ́wọ́ agbára tó jù mí lọ yìí. Orúkọ Jésù. Olúwa má wò mìíràn lọ́wọ́ agbára tó jù mí lọ yìí. O ti sapá títí. O ti sá títí. Olúwa mo ti sapá títí. Ipá mi ò tó. Agbára mi ò tó. Olúwa gbà mí lọ́wọ́ ogun tó ju ayé mi lọ. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kó láṣeyọrí. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kó ṣe rere. Olúwa gbà mí lọ́wọ́ agbára. Agbára tí ń dààmú ayé mi. Agbára tí ń dààmú ìrìn àjò mi. Agbára tó mú ayé mi mọ́lẹ̀. Lọ́wọ́ agbára tó ní mi ní lọ yìí. Lọ́wọ́ ipá tó ní mi ní lọ yìí. Oya. Rí àgàbàgàbà. Lọ́wọ́ agbára tó ní kò sátúnṣe fún ayé mi mọ́. Orúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa dé fún ìrànlọ́wọ́ mi. Ma una ba wo satole abo. Ọlọ́run lanu kó gbàdúrà. Olúwa gbà mí. Olúwa gbà tí ń dààmú ayé mi. Olúwa gbà mí. Lọ́wọ́ ipá tí ń yọ mí lẹ́nu. Olúwa gbà mí. Olúwa gbà tí ń dààmú ayé mi. Ọlọ́run gbàdúrà. Ó ti jí láàárọ̀ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa má wò mí ràn mọ́. Dé fún ìrànlọ́wọ́ mi. Olúwa má wò mí ràn mọ́. Ẹwà Ọlọ́run ò rí orí ọmọ bí tó wà. Ẹwà Ọlọ́run níbo wà báyìí níbo lójú rẹ̀. Olúwa má wò mí ràn mọ́. Olúwa má wò ayé mi ràn mọ́ dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa má wò mí ràn mọ́. Má wò mí ràn mọ́ Ọlọ́run alààyè. Olúwa má wò ayé mi. Olúwa dìde. Nínú agbára ni kó dìde. Nínú ìṣẹ́gun ni kó dìde fún mi. Má jẹ́ n wánú ayé jìyà. Má jẹ́ n wánú ayé mòṣì. Má jẹ́ n wánú ayé mẹ́gàn. Ojú má jò ó tì mí. Má jọ ń jẹ mí máyé. Má jọ ń jí ògo mi gbé. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ agbára tó jù mí lọ. Olúwa gbà mo di ọmú mo sátọ̀ wá ni. Láàrin àbáwọ̀ ṣàtàyàbọ̀. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. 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 Lórí iṣẹ́ mi ṣàánú fún mi. Lórí ọ̀nà mi ṣàánú fún mi. Lórí ayé mi ṣàánú fún mi. Lórí ayé mi ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa mò ń gbọ́ okùn. Gbogbo okùn ayé mi jó já. Okùn táyé fi di ìrìn àjò mi. Èyí tí ò jẹ́ kí n gbẹ́sẹ̀ àṣeyọrí. Ìwọ okùn tí ayé fi di ọ̀nà mi. Olúwa jó já. Olúwa já okùn ọ̀tá. Jó já. Ìwọ okùn àmúbọ̀. Jó já.
ìwọ okùn gbèsè yóò já. Mo fẹ́ ìtúsílẹ̀. Olúwa já. Okùn tí ayé fi dè ayé mi. Olúwa já. Okùn tí ayé fi dè ìrìn àjò mi. Olúwa já. Okùn tí ayé fi dè ayé àwọn ọmọ mi. Olúwa já. Orúkọ Jésù sẹ́. Okùn tí ayé fi dè iṣẹ́ rẹ̀. Ẹ̀mí mímọ́ já. Olúwa já. Jẹ́ kí okùn já. Jẹ́ kí okùn gbèsè já. Jẹ́ kí okùn àmúbọ́ já. Mo fẹ́ gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun tó dè ayé mi mọ́wọ́. Mo fẹ́ gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun tó dìde sí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá gba ìdí tán fi wọ́n mọ̀ pé nǹkan kan ń bẹnu ayé rẹ ni. Ọ̀tá mọ̀ pé ó ní nǹkan kan ní ẹni tí ò lógo kò sí nǹkan fẹ́ fa ayé rẹ̀ ṣe. Ó mọ̀ pé nǹkan kan ń bẹnu ayé rẹ ló fi ń di ọ lọ́wọ́. Ó fẹ́ kí ìgbàgbọ́ rẹ kó kù níwájú Ọlọ́run. Wọ́n ṣáà hold on to your faith. Believe God for it. There is going to be a way out for you. Gba Ọlọ́run gbọ́ fún. Ó dán kí ọ̀nà àbáyọ rẹ kó là. Ó dán kí ọwọ́ àṣeyọrí kó di ayé rẹ. Ó dán kó orí ọ̀nà àṣeyọrí. Ìwọ ṣáà ti gba Ọlọ́run gbọ́. Ìwọ ṣáà ti di Ọlọ́run mú. Ìwọ ṣáà ti wojú Ọlọ́run fún ìyanu rẹ. Ó dán kí ìyanu kó bẹ̀rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú ìyanu mi ṣẹlẹ̀. Rí àdàrà ó ṣàtàyàbò. Olúwa mú àṣeyọrí mi dé. Olúwa mú ìyanu mi ṣẹlẹ̀. Orúkọ Jésù. Olúwa mú ìyanu mi ṣẹlẹ̀. Olúwa jẹ́ kí àṣeyọrí mi dé. Olúwa mú ìyanu mi ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú á rí. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú á rí. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ó yá kó ṣẹlẹ̀ lórí ayé rẹ o. Kó ṣẹlẹ̀ lórí ọmọ rẹ o. Ìyanu ńlá. Ìyanu tójú rẹ fẹ́ ojú orí láyé. Ìyanu tó gbọ́ Ọlọ́run gbọ́ fún. Ìyanu lórílẹ̀-èdè yẹn. Ní gbogbo ọ̀nà rẹ láyé. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú á rí. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀ o. Óyá óyá ìyanu máa ṣẹlẹ̀ o. Orí ọmọ ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú á rí. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ọlọ́run kó yọ lóko ìyà. Óyá óyá. Ọlọ́run kó yọ lóko ìyà sẹ́. Ọlọ́run kó yọ lóko ẹ̀gbọ́n. Ọlọ́run kó yọ lóko ìyà sẹ́. Ai! Màsídàbà. Olúwa kó yọ lóko ìyà. Màá ń dà yàrá ìṣèkẹ̀tẹ̀lẹ̀ àbá. Kò bọ́ lọ́wọ́ ogun sẹ́. Kò bọ́ lọ́wọ́ ìyà ayé. Ọ̀nà rẹ̀ kó là ohun rẹ̀ láyé sẹ́. Ní gbogbo ọ̀nà rẹ̀ kó rí ìyanu. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ o. Ìyanu tójú á rí. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Óyá óyá ìyanu máa ṣẹlẹ̀. Orúkọ Jésù ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú á rí. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé wa. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú á rí o. Jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa. Ọlọ́run mi ràn mí lọ́wọ́. Ọlọ́run mi ràn mí lọ́wọ́. Ó ràn ayé rẹ lọ́wọ́. Ọlọ́run mi ràn mí lọ́wọ́.
rẹ kọ́ kó ràn ọ́ lọ́wọ́ láyé. Ayé rẹ̀ níjà kó rí ṣe láyé. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Kó gba aṣọ ìyà lọ́rùn rẹ̀ sẹ́, àtò aṣọ àbùkù kó mú kúrò. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Kó ní kó fi ìyanu pàdé ayé rẹ̀ o, kójú kó ti ọ̀tá sẹ́. Mo ní tó bá ti wá nù àdúrà yìí, àdúrà lè gbà nígbà tí ọkàn rẹ tó bá ṣe pa á sí Ọlọ́run, tí wọ́n gán mọ̀ fún ọkàn kó ń gbàdúrà. Àdúrà gbà. Èmi nígbà pé yóò kó bá ti fi ọkàn rẹ wá, mi ní pé kéèyàn máa ṣeré ọ̀pọ̀lọpọ̀, mi ní pé má ṣe nǹkan mi, you can do something else, but nínú tààrà àtọkàn rẹ, let your heart open. Hallelujah. Ẹ porúkọ Jésù. Ẹnìkan, Olúwa tú ayé mi tò. Gbogbo ìdàrúdàpọ̀ ètí ayé fi ń jà mí, Olúwa bá mi ṣẹ́. Gbogbo agbára tó ń dojú ayé mi rú, tó ń yí gbogbo ẹ̀ mọ́ra kò fẹ́ kó rí tò. Gbogbo agbára tí ń da gbogbo rẹ̀ rú fún ọ, gbogbo agbára náà kò ṣẹ́ lónìí. Mo fẹ́ kẹ́nìkan gbàdúrà ni. Gbogbo agbára tó ń da gbogbo ẹ̀ rú, Olúwa ṣẹ́ lónìí. Kàyádà ó sàkálì àbò kàfàdìà. Olúwa ṣẹ́nu agbára rẹ̀. Olúwa bá mi ṣẹ́ láṣẹ wọlé. Olúwa ṣẹ́ gbogbo agbára tí ń da ọ̀nà mi rú, gbogbo agbára tí ń yí gbogbo rẹ̀ papọ̀, èyí tí ò fẹ́ kájú tí ò fẹ́ kójú rẹ̀, tí ò fẹ́ kó ayé rẹ̀ tò, gbogbo agbára tí ò fẹ́ kí ayé mi tò, gbogbo agbára tí ò fẹ́ kí ìrìn àjò mi lójú. Ẹ porúkọ Jésù. Ìwọ agbára yìí wọlẹ̀ níwájú Olúwa lónìí. Ìwọ agbára yìí wọlẹ̀ níwájú Olúwa lónìí. Gbogbo agbára tí ń da gbogbo rẹ̀ rú fún ọ, èyí tí ò jẹ́ orí tò. Ẹ porúkọ Jésù. Ìwọ agbára náà ṣẹ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Láti òní lọ jẹ́ kí àwọn èèyàn kó bẹ̀rẹ̀ sí ṣe mí lóore. Olúwa jẹ́ kí àwọn èèyàn kó bẹ̀rẹ̀ sí ṣe mí lóore. Onídìí ènìyàn. Olúwa jẹ́ kí gbogbo tí bá dé jẹ́ kí ire kàn mí. Olúwa jẹ́ kí àwọn èèyàn kó bẹ̀rẹ̀ sí ṣe mí lóore. Olúwa gbogbo tí bá dé jẹ́ kí ire kàn mí. Ní ire ò gbúdọ̀ fọwọ́rú mọ́. Láti òní lọ jẹ́ kí àwọn èèyàn kó bẹ̀rẹ̀ sí ṣe mí lóore. Gbogbo bí tí n bá ti dé láyé, Ọlọ́run jẹ́ kí ire kàn mí. Porúkọ Jésù, ire ò gbúdọ̀ fò mí rú. Ire ò gbúdọ̀ fò mí rú. Porúkọ Jésù dáadáa mi tó wà. Ire ò gbúdọ̀ fò ọ́ rú. Olúwa jẹ́ kí gbogbo tí n bá dé láyé jẹ́ kí ire kàn mí. Ire ò gbúdọ̀ fò ayé mi rú. Porúkọ Jésù sẹ́, jó kàn mí. Ẹ porúkọ Jésù. Ríádàbáwó ka fáìdà. Ọkàn mi ń fẹ́ Olódùmarè. Èmi náà fẹ́ di ọlọ́mọ. Ọkàn mi ń fẹ́ Olódùmarè. Èmi náà fẹ́ di aláya. Ọkàn mi ń fẹ́ Olódùmarè. Èmi náà fẹ́ di onílé. Àní porúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ ó kàn mí. Ríádàbáwó fàtáyà. Porúkọ Jésù kó kàn ọ́nú ọdún yìí. Kí ire rẹ kó dé. Rúpa tó lè abá. Kí ire ayọ̀ rẹ kó wọlé wá. Kí ire àṣeyọrí rẹ kó wọlé wá. Rúdàgàbàgọ́gàbà. Lesi keleba kaba maura kafalia bua dua lórúkọ Jésù Kristi. Olúwa wa ayagada yaba saita. Porúkọ Jésù. En tó fi ògo ayé mi ṣe ìjókòó,
alágbára ènìyàn èyí tó jókòó, alágbára èèyàn tó fi ògo ayé rẹ ṣe ìjókòó, ó wá kù bó ṣe mu. Alágbára ènìyàn tó fi ògo ayé mi ṣe ìjókòó, tó ń sọ pé ó wá kù bí wàá ṣe wá mu o. Olúwa yẹ mọ́ndì lónìí. Olúwa jẹ́ kí ògo mi jiná mọ́. Alágbára ènìyàn ètò jókòó tó wá ń sọ pé ó wá kù bó ṣe wá mu kíní yìí. Lónìí arábìnrin ẹni tó jókòó tó wá kù tó ní ó wá kù bó ṣe wá mu. Olúwa mi lè mú. Ìdí tí mo fi tọ̀ Ọlọ́run wá rèé. Ó lè mú. Ọlọ́run mi lè mú kíní yìí ṣùgbọ́n bá mú. Orúkọ Jésù wọ́n lágbára tó fi ògo ayé mi ṣèjókòó. Ètò wa ní kí òun wá bó ṣe wá máa wá mú kíní yìí bó ṣe wá mú. Olúwa mi lè mú, bá mi mú. Orúkọ Jésù Olúwa mi lè dájà ìjà bá mi jà. Rí ara bó sátayàwá. Ó sọ náà rẹ pé hold your peace. Only for your Lord your God will fight for you. Olúwa jà fún mi ní ìjà yìí. Gba ògo mi fún mi. Gba ògo mi fún mi. Lọ́wọ́ agbára ènìyàn ètò fi ògo ayé mi ṣe ìjókòó. Lọ́wọ́ agbára ènìyàn tó fi ògo àṣẹ mi ṣe ìjókòó. Ẹ pe orúkọ Jésù. Ma irabako tayabo. Rabako paliaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa mo gbàdúrà fẹ́nìkan ẹni tó ń tọ́ ọmọ lọ́wọ́ yẹn, ọmọ yẹn yóò yè. Ẹni tó ń tọ́ ọmọ lọ́wọ́, ó yẹ kó ti yé yín, I don't want to go further. Ẹni tó ń tọ́ ọmọ lọ́wọ́, ọmọ yẹn yóò yè. Ọmọ tó ń wá ní pé yàn tọ́ ọmọ lọ́wọ́, àpé inú bébí, ọmọ tó kékeré tó gbé lọ́wọ́ yẹn yóò yè. Yóò yè. Yóò yè. Yóò yè. Ọmọ náà yóò yè. Ọmọ náà yóò yè. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Mo ní áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Jẹ́ kọ́mọ mi dàgbà, kó wá ṣiṣẹ́ f'Olúwa. Óyá óyá o, áńgẹ́lì ewé o. Óyá óyá. Kọ́mọ rẹ dàgbà láyé. Kọ́mọ rẹ kó yàn kó yanjú. Kò ní ṣe làálàá lásán. Ò ní dààmú lórí ọmọ. Kọ́lọ́run kó pọ̀ ọmọ àná ẹ fún ọ. Kí ọ̀fà ọ̀sán ọ̀tá kó má ṣe bá láyé. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Kọ́mọ rẹ kó dàgbà láyé. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Jẹ́ kọ́mọ mi dàgbà, kó wá ṣiṣẹ́ f'Olúwa o. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Ó yá kó dàgbà láwùjọ àwọn èèyàn láyé. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Ọmọ rẹ yóò dàgbà. Wá jẹ́ wọn mọ́. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Lórúkọ Jésù. Ọmọ rẹ yóò dàgbà. Lórúkọ Jésù. Ọmọ rẹ ò ní ṣọ́kú. Lórúkọ Jésù. Wá jẹ́ wọn mọ́ o. Lórúkọ Jésù. Ọmọ rẹ yóò ṣe rere. Lórúkọ Jésù. Ò ní di yáyà. Óyá óyá wá áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Orúkọ Jésù Olúwa bá mi dáwọ́lé. Ó gba àwọn ọmọ tó kó lé mi lọ́wọ́, má jẹ́ ó sọnù. Ìwọ tó ń sọ pé òrí kan wò máa mi nínú màá tẹ̀ tí rí nǹkan bí. Mo gbàdúrà kí Ọlọ́run kó rántí ọ. Ìwọ tó gbàdúrà nínú tí ì lọ́mọ. Mo gbàdúrà kí Ọlọ́run kó rántí ẹ. Olúwa bá mi wà wọ́n mi láwòye. Lórúkọ Jésù, má jẹ́ ọ̀tá yọ̀ mí lórí ọmọ mi.
orúkọ Jésù dáadáa. Olúwa má jẹ́ kí ọ̀tá yọ̀ mí lórí àwọn ọmọ mi ẹwà àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ tó wá ń ṣe wàhálà nítorí wọ́n ń kà wọ́n dàbá yìí. Àwọn ọmọ mi má jẹ́ ọ̀tá yọ̀ mí lórí wọn. Olúwa gbé ọwọ́ rẹ lé wọn lórí. Ìwọ tó ò tí ì rí bí yẹn kọ́lọ́run kó fún ọ. Olúwa kó rántí ọ sí rẹ̀ ní orúkọ Jésù. Olúwa kó rántí ẹ sí rẹ̀ lórúkọ Jésù. Olúwa kó rántí ẹ sí rẹ̀. Olúwa kó rántí ẹ sí rẹ̀. Olúwa kó rántí ẹ sí rẹ̀. Kí ẹ̀gàn náà kó kúrò lórí ayé rẹ̀. Kó ẹ̀gàn náà kó kúrò lórí ọ̀nà rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ sọ fún Jésù, ọ̀sẹ̀ ọ̀tún dé. Olúwa ṣe mí lóore ńlá. Olúwa dá mi lóhùn, jẹ́ kí àdúrà mi gbà. Olúwa ṣe mí lóore ńlá. Ìwọ lẹ̀kùn ògo ṣí fún mi. Wọ́n àdá ńgbà tí èèyàn tádùá bá gbà, tí nǹkan bá gbà fún yàn, ọkàn Olúwa balẹ̀. Ìgbà tó ń bá fẹ́ bá tẹ̀ ọ́ lọ́wọ́ láyé, inú á dùn, ọkàn á balẹ̀. Á ti ẹ̀wù ẹ̀dá láti sin Ọlọ́run. Tó bá jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́ ni ọ̀pọ̀lọpọ̀ nígbà gbogbo nǹkan bá dùn náà ní ṣọ́ọ̀ṣì ò ṣe lọ mọ́. Àríyìnmọ́ ọmọ yìí náà ní kẹ́ máa gbàdúrà fún. Ọmọ tọ́lọ́run fún tó ń gbàdúrà káàkiri ni o. Àríyìnmọ́ ṣọ́ọ̀ṣì. Iṣẹ́ máa ràn wá lọ́wọ́. Iṣẹ́ yẹn náà ni. Iṣẹ́ yẹn gbà tí ò rí iṣẹ́ yẹn o. Kò mọ̀ yẹn o. Kò mọ̀ pé àgbà Olúwa tó bá lè fún mi iṣẹ́. Tó bá lè fún mi iṣẹ́ délẹ̀ ni. Iṣẹ́ yẹn náà ni. Iṣẹ́ yẹn náà pásítọ̀ ẹ má wọrí. Iṣẹ́ yẹn náà ní kẹ́ máa bá gbàdúrà fún. Ó ti gbàgbé ńgbà tó ń bè lọ́wọ́ Ọlọ́run o. Olúwa mo ń lọ lóyìnbó. Tí bá délu yẹn máa sìn ẹ́. Overtime ni. Bẹ́ẹ̀ ṣe ń jù lálálá. Orúkọ Jésù sẹ́. Olúwa gbà mí lọ́wọ́ ìyà. Olúwa rántí mi sí ire. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Olúwa rántí mi sí ire. Jẹ́ kí àbùkù àti ẹ̀gàn ayé mi dópin lónìí. Arábìnrin, mo gbọ́ orúkọ yìí. Mi ní dárúkọ. Mo wo orúkọ yìí, mo gbọ́ ṣùgbọ́n mo wá wò mo dẹ̀ rí. Ẹ̀gàn ayé rẹ kó dópin. Mo pa ní Ọlọ́run Ísírẹ́lì. Mo fẹ́ kí ohun ìyanu tí arábìnrin tí ó pé ó ti tán bá mú lé lọ́wọ́. Ẹ̀gàn ayé mi àtàbùkù ayé mi kó dópin. Arábìnrin yìí lórúkọ Jésù, ẹ̀gàn ayé rẹ àtàbùkù ayé rẹ kó dópin. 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 Ẹ̀gàn rẹ àtàbùkù ayé rẹ kó dópin. Ladiadabo kafadia wa ida afrado sikayabo ma ariabo kafalia ma soto totikata ma urakata kapa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Arábìnrin Olúwa ń bá mi sọ̀rọ̀ nípa ẹ̀. Hallelujah. Ẹ̀bẹ̀ pé yàn ń làágùn. Lóòótọ́ tí yàn bá ń ṣe làálàá yàn ń làágùn, tó wà nóru wà làágùn. Bẹ́ẹ̀ ni. Ẹ̀bẹ̀ pé yàn ń làágùn. Ìgbọ́n yẹn làágùn yẹn, pé làágùn yàtọ̀ sí méjì, yàn lè wà nú èsì kó mọ́ làágùn o. Bẹ́ẹ̀ ni, tí ìdààmú bá wà nú ọkàn ènìyàn, èsì ó máa fẹ́ lálálá. Àgùn ó máa bò ó. Bẹ́ẹ̀ ni. Lórúkọ Jésù, kọ́lọ́run kó nù ú, kó wá fi ìtura fún ọ. Arábìnrin, mo mọ ẹni tí mò ń sọ, mò ń wò yín báyìí. Mo ní kí Ọlọ́run kó fún yín ní ìtura. Mo ní kí Ọlọ́run kó fún yín ní ìtura. Mo ní kí Ọlọ́run kó fún yín ní ìtura. Ẹ̀yin ogun rẹ bá mi nù àgùn arábìnrin kúrò. Ẹ bá mi nù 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 kúrò. Gbogbo àgùn àtomijé rẹ̀, Olúwa nù. Olúwa níbi tí ìrètí ti pín, Olúwa dìde. Níbi táyé sọ pé ó ti parí fún àwọn èèyàn yìí lónìí, Olúwa dìde. Níbi táyé sọ pé ó ti parí
Olúwa dìde níbi tí ìrètí ti pin pé ṣé ó tún lè ṣẹlẹ̀ arábìnrin ṣé ó tún lè ṣẹlẹ̀ ẹ̀ ń wo ọjọ́ ẹ̀ ń wo ọjọ́ ẹ̀ ń wo ọjọ́ ẹ̀ ń wo àkókò yín ẹ̀ ń wo ọjọ́ ẹ̀ ń wo ọjọ́ orí ó ti ń yá arábìnrin tí mo yẹn ń sọ̀rọ̀ yìí ẹ̀ ń wo ọjọ́ orí ẹ̀ sì ń wo àkókò ṣé pé ó tún lè ṣẹlẹ̀. Mo dúró níwájú Olúwa lónìí lórúkọ Jésù, ìyanu yẹn kó ṣẹlẹ̀. Ọlọ́run tí òun wà àkókò àti ìgbà dáyàn lọ́lá jẹ́ pé ó lè wọnú ìgbà tàkókò ayé ẹni lọ tó lè ṣe nígbà tó bá wù ú. Táyé sọ pé òun ti lè parí torí pé òun ní kọ́kọ́rọ́ lọ́wọ́ èyí tó lè ṣí ilẹ̀kùn ríádà á sì táyà lónìí lórúkọ Jésù, ìyanu yẹn kó bẹ̀rẹ̀. Ó yá kẹrin ṣe ohun tẹ́ ayé rọ́pò ti parí ibi táyé sọ pé àwọn ti dé ọ̀nà tán pé bẹ́ẹ̀ ṣe lò ó nìyẹn pé bẹ́ẹ̀ ṣe bakú nìyẹn. Ẹ̀yin ogun ọ̀run o látòní lọ ìwọ òjò ọ̀tun kó bẹ̀ sí rọ̀ rí àbá ó ṣàtàyà. Mo béèrè fún òjò ìtura màdúdà kàfáìdà, òjò tó ń dá ògo padà, òjò ìtura tó ń rọ̀ sí ayé ẹni tí ayé ẹni fi gbà túnṣe, òjò tó mú irúgbìn dàgbà ní orúkọ Jésù. Ìwọ òjò náà kó bẹ̀ sí rọ̀. Gbogbo agbára májẹ̀mú òkùnkùn ó yá kó bàjẹ́. Gbogbo ohun tó ní kò ní ṣeé ṣe, gbogbo ohun tó ní kò ní ṣeé ṣe, gbogbo agbára tó ní ìṣẹ̀lẹ̀ yìí ò ní ṣẹlẹ̀, gbogbo ń tá a ti kọ́ Olúwa bàjẹ́. Olúwa ṣe ìyanu yìí, Olúwa ṣe ìyanu yìí. Ropa tó dà mà yára bá wúndà yàbọ̀ ṣìkàyàwá mà ìlàbà usata. Olúwa ṣe ìyanu yìí, Olúwa ṣe ìyanu yìí. Búàdúà lórúkọ Jésù Kristi. Olúwa ń yìn ọ́ o Ọlọ́run mi o, ń yìn ọ́ o Ẹlẹ́dàá mi o, adáni máa ṣìrè mú yìn ọba. Bóyá o ń yìn ọ́ o Ọlọ́run mi o, ń yìn ọ́ o Ẹlẹ́dàá mi o, bàbá adáni máa ṣìrè oyin ọ bàbá tó bá ṣe àyìn ọ bàbá mímọ́. Máa sọ nípa ògo rẹ fún gbogbo ènìyàn, máa polongo rẹ bàbá. Tó bá mú ìyanu ìṣẹ̀lẹ̀ gbogbo ènìyàn ló gbọ́ nípa orúkọ rẹ. Ń yìn ọ́ o Ọlọ́run mi o, bàbá ń yìn ọ́ o Ẹlẹ́dàá mi o, adáni máa sì rèé ń yìn ọ́ o. Óyá ń yìn ọ́ o Ọlọ́run mi o, ṣé bàbá ń yìn ọ́ o Ẹlẹ́dàá mi o, kíákíá adáni máa sì rèé ń yìn ọ́ bàbá. Ayé sọ pé ó ti parí, gbogbo èèyàn sọ pé ó ti tán sẹ́. Mo mọ̀ pé agbára ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run alààyè. Mo mọ̀ pé o lè ṣe torí ọ̀rọ̀ rẹ sọ bẹ́ẹ̀. Mo mọ̀ pé o lè ṣe torí ọ̀rọ̀ rẹ wí bẹ́ẹ̀ sẹ́. Mo mọ̀ pé o lè ṣe torí gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ. Ń yìn ọ́ o Ọlọ́run mi o, ń yìn ọ́ o Ẹlẹ́dàá mi o, adáni máa sì rèé ń yìn ọ́. Óyá ń yìn ọ́ o Jésù Ọlọ́run mi o, bàbá ń yìn ọ́ o Àndàyàbá Ẹlẹ́dàá mi o, adáni máa sì rèé ń yìn ọ́ bàbá, adáni máa sì. Óyá adáni máa sì, óyá lórúkọ Jésù adáni ó ṣe ìyanu lórí ayé àwọn èèyàn yìí. Adáni máa sì rèé oyin ìwọ bàbá, óyá ó mú ẹ̀gàn ayé rẹ kúrò. Adáni máa sì rèé oyin ìwọ, óyá adáni máa ó rakaya babo ṣíkaya bá. Adáni máa sì
ó yá kó gba ayé rẹ là. Adani masi masira babo sikayaba. Adani masi pẹ̀lú ó yá Adani masi pẹ̀lú oyinba ó yá Adani masi maya silaba. Adani masi pẹ̀lú ó yá Adani masi pẹ̀lú oyinba baba. Bẹ́ẹ̀ kò gbọ́wọ́ lórí rẹ̀. Bẹ́ẹ̀ kò bá ṣe mọ̀ pé gbà míì o lè má ṣe báyìí, o lè gbé ọwọ́ méjèèjì, o lè gbé ẹ̀jẹ̀ bá tẹ rí mi ní nǹkan yá o gbé ọwọ́ méjèèjì, kò jẹ́ kó ọwọ́ méjì yẹn kan rí rẹ̀. Mo pàṣẹ ní orúkọ Jésù, mo pàṣẹ ní orúkọ Jésù, mo pàṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì, lọ pàdé ire ayé rẹ̀. Mo pàṣẹ ní orúkọ Jésù, orí rẹ kó gba ire. Mo pàṣẹ ní orúkọ Jésù, lọ rìn pàdé ire ayé rẹ, ire ayé rẹ lọ rìn pàdé rẹ, ògo ayé rẹ lọ rìn pàdé rẹ. Mo pàṣẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ríáyà sáyà lórúkọ Jésù, lọ pàdé ire ayé rẹ. Gbogbo ìyà adìyẹ èyí tá a fi ń fẹ́rẹ̀ dànù, gbogbo ìyà òkùnkùn ìyẹ́ ríàvà fẹ́dà, gbogbo ìyà adìyẹ èyí tá a fi ń fẹ́rẹ̀ dànù mọ́ ọ lọ́wọ́ mẹ́sìdà kúra káyà, Olúwa fi iná sí lọ́rin pàdé ire ayé rẹ̀. Mo pa ní àṣẹ lónìí ní orúkọ Jésù, ẹ lọ́rin pàdé rẹ̀, ire ayé yín kó pàdé yín. Gbogbo agbára tó ń yà yín nípa, gbogbo agbára tí ò jẹ́ kẹ́ rí rẹ̀, gbogbo agbára tí ò jẹ́ kí ire wọlé wá, gbogbo agbára tí ò jẹ́ kí ògo ṣẹlẹ̀ lónìí lórúkọ Jésù, kó Olúwa kó mú so. Ìyanu yín kó bẹ̀rẹ̀, ìyanu yín kó bẹ̀rẹ̀, ìyanu yín kó bẹ̀rẹ̀, ìyanu yín kó ṣẹlẹ̀. Ó lè ṣẹlẹ̀ torí pé agbára ń bẹ lọ́wọ́ Olúwa. Ó lè ṣẹlẹ̀, ó sì lè rí ọmọ rẹ bí. Ó lè ṣẹlẹ̀, ó sì lè rí ọkọ. Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí, agbára ń bẹ lọ́wọ́ Olódùmarè. Ìwé ìgbélú yẹn ó sì lè rí gbà, ìrìn àjò yẹn ó sì lè rìn, yóò ṣẹlẹ̀. Àṣeyọrí ilé ẹ̀kọ́ yẹn ó sì lè ṣẹlẹ̀ torí pé agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run mi. Ríádà usakali abokafaida ní orúkọ Jésù. Gbogbo èèyàn tí ń gbọ́ mi lọ́wọ́, ìyanu yẹn kó ṣẹlẹ̀. Ó yá kẹ́ ẹ rí ṣe, ó yá kẹ́ ẹ rí mú ní orúkọ Jésù. Gbogbo agbára tó ń pọ́n ọ lójú, ó ṣubú níwájú rẹ̀. Rí àga fáńdà lè àwọn sàtà. Gbogbo agbára tó ń pọ́n ọ lójú, kó ṣubú lónìí. Gbogbo agbára tó ń pọ́n iṣẹ́ rẹ lójú, kó ṣubú lónìí. Gbogbo agbára tó ń pọ́n àṣeyọrí rẹ lójú, kó ṣubú lónìí. Kọ́lọ́run kó ṣàánú fún ọ, kó ráàánú gbà. Ò ní gbàgbànú àdúrà, ò ní wá lásán, ò ní wájú Olúwa lásán. Olúwa yóò ṣàánú fún ọ. Ó ra àánú gbà, ó rí ìyanu, ó rí ògo. Ọ̀nà àbáyọ rẹ̀ là, ọ̀nà ògo rẹ̀ là, ọ̀nà àṣeyọrí rẹ̀ là. Látòní lọ, rí agabagabaya, láǹfàdókàtà, láǹbrẹ̀dókòpà, láǹbrẹ̀kẹtìkàbà, mándolẹ́kàfà, rí àdàkàfàníà, wàtídàbàkòtà, rí kàtàyàbà. Ní orúkọ Jésù, látọ̀nà kó rí ògo. Tábàrí àwọn aṣọ tá a gbà lára rẹ̀, aṣọ tá a mú lára ẹ̀, aṣọ ẹ̀ gangan, ìta mú tá a yí mẹ́rẹ̀, rútakàtà, ìta fi ṣiṣẹ́ òkùnkùn, ètí ọ̀tá fi ṣiṣẹ́ ìbànújẹ́. Ní orúkọ Jésù, iṣẹ́ náà bàjẹ́, gbogbo iṣẹ́ òkùnkùn bàjẹ́, ó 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 bàjẹ́, iṣẹ́ òkùnkùn ó bàjẹ́, iṣẹ́ ọ̀tá ó bàjẹ́. Ayé rẹ gba ìtúsílẹ̀. Látòní lọ, mo ní kẹ́ rí tiyín ṣe, kẹ́ rí tiyín gbà, kí ìyanu kó dé. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ kó bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí àmì tí ì sọ, ó sì ní nǹkan tí mi sì fẹ́ sọ, ó sì ní nǹkan tí mi fẹ́ wí o.
àkókò ni tó fún ọ pé kó wá wí fún olúwa, olúwa ohun tí mò ń fẹ́ rèé, olúwa ohun tí mò ń gbà ládùúrà rèé, olúwa ohun tí mo gbẹ́kẹ̀lé ọ rèé. Bèrè ẹni tí ń bèrè rí gbà. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ó yẹ lọ bá mi fún wọn, ẹ lọ dá wọn lóhùn, ẹjọ́ ń rí gbà, ẹjọ́ ń rí gbà, ẹjọ́ ń rí gbà. Mo gbàdúrà fẹ́ tó ń jẹ́ Tùmí, kọ́lọ́run kó gbàdúrà fún ọ, kọ́lọ́run kó gbàdúrà fún ọ, kí àánú kó ṣẹlẹ̀, ojú ò ní tì ọ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi, Olúwa mo gbàdúrà lójú oorun rẹ, kójú oorun rẹ, kójú oorun ayọ̀, kó bẹ̀ sí sorun dùnnú, kó bẹ̀ sí sorun dùnnú, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa, mo gbà ibi tó ti ń làágùn, kọ́lọ́run kó nù ọ́, kó fi ìtura fún ọ. Ẹnìyẹn kọ́lọ́run kó fi ìtura fún ẹ, kọ́lọ́run kó fi ìtura fún ẹ, kọ́lọ́run kó fi ìtura fún ọ, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Jẹ́ ká sọ̀kà pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀. Alágbá Ọlọ́run yìí tẹ́ wà ní London yẹn tàbí ní France, ìwọ́tẹ̀ yìí tẹ́ wà ní France. The flyer is here. On the 18th and 19th, I was told that maybe there's a night vigil on the 17th. I don't know yet. But I will send the flyer. The flyer is here. Even I can post it now, by God's grace. And also those in Ireland, if in Ireland, on the 24th, Friday, 25, and 26, which is on Sunday. If you're in Ireland, the former place that we use in the island, I don't know that area, And also those in London, I think they say you have, I was told that you have a bank holiday, and that bank holiday, and also 30 and 31st. Also, but by God's grace, the flyer is going to be out fully. That please just begin to take note of those days, by God's grace, and I know that Jehovah God will touch you. And ẹ má rò pé mo gbàgbé ti so mi gbàgbé ẹ o. Hallelujah, mi gbàgbé ti so pé last week I said we should pray, get 3 food, mi gbàgbé ẹ. Hallelujah. Lágbà Ọlọ́run, when I have that relief in my spirit, I will just pray, we pray upon it. And you know as it ṣẹlẹ̀, ògo Ọlọ́run wá sí bùjá lórí ayé rẹ̀. Hallelujah. And I have that strong things in my heart. And ibi tó ń ti ń làágùn. Ẹni tó ń làágùn, kéèyàn máa làágùn. Kéèyàn làágùn yẹn, pé àágùn yẹn kó jẹ́, I can't say it's not ordinary, kéèyàn máa, èèyàn lè làágùn normally, but ohun tí mo bí pé ẹni yẹn ń sweat. Kọ́lọ́run wá nù ọ́ lára ni. There's one thing that I was hearing in my spirit, but I will just let it go like that. And own lagoon. Lagoon is not ordinary. Kí a máa lagoon is not ordinary. Ṣùgbọ́n mo gbàdúrà kọ́lọ́run kó nù ọ́ lára. Gbogbo ọ̀rọ̀ òdì kó parẹ́ lónìí. Gbogbo ọ̀rọ̀ òdì kó parẹ́. Kó rí bẹ́ẹ̀ fún ọ. Kí ìyanu yẹn ṣẹlẹ̀. Ojú ti ọ̀tá. Gbogbo ẹ̀ á sì bọ̀ kí wọ́n kó rí pé ẹ sì rí ṣe kẹ́yìn. Ojú àti ọ̀tá ẹ sì rí ṣe kẹ́yìn. Bẹ́ẹ̀ ni, ẹ rí ṣe kẹ́yìn. Ẹ rí mú. Olúwa mo ya omi ìsúnmọ́, kọ́lọ́run kó ya omi ìsúnmọ́. Agbọ́ Ọlọ́run kó wọnú omi lọ. Ìyanu kó ṣẹlẹ̀. Ògo Ọlọ́run kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. What's the question? The question, please tell us about the fruit, the day
because you cannot keep it for so long. No, I don't say you should use it. It's not yet. After, go and get another one. It's not yet time. I don't know. Let me just have a maybe. Let's see. Imagine rush. God bless you. Ẹ ká ṣe oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́. Kó bọ́ gbé kó rí ìyanu bẹ́ẹ̀ ṣe ń lọ sẹ́nu iṣẹ́ kí iṣẹ́ ìyanu kó ṣẹlẹ̀ nú ayé yín. Iṣẹ́ yín ò ní dìṣẹ́. Kí iṣẹ́ yín kó mú èso wá, gbogbo ìdáwọ́lé yín kó yọrí sáyọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Àdúrà yín ti gbà, ó ti gbà lórúkọ Jésù. Looking at